mo wà ga báyìí o Olódùmarè mọ́mọ́ wò wá ràn coronavirus sì sọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ dá láìríṣe mọ́ ibo la bá yàrá jábẹ́ ilé mọ̀ sùn wa o amọ̀nà tètè wá o amọ̀nà tètè máa bọ̀ o ayé ń bàjẹ́ lọ amọ̀nà tètè bọ̀ o. Ẹ kú dédé wòyí o èyí ni àkójọpọ̀ ìròyìn tó ń dé sétí gbọ́ yín láti iléeṣẹ́ COVID-19 coronavirus lóníròyìn yín ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká ẹ gbọ́ kókó inú ìròyìn náà ẹ̀yin ọmọ adarí irun ẹ mà nítẹ́lọ́rùn o ẹ ń pariwo pé mi ò dáa bẹ́ẹ̀ ni mi ò sunwọ̀n ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ló ti tara mi sóríire bíi àwọn tó ń ta hand sanitizer ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti dolówó bẹ́ẹ̀ sì lọ́pọ̀lọpọ̀ àgàn ló ti di ọlọ́mọ nípasẹ̀ mi nígbà tí mo ṣe gbogbo èèyàn mọ́lé tí mi ò jẹ́ ká ẹ jáde ọkọ̀ wọn kó fún wọn ní ìṣẹ́jú bẹ́ẹ̀ lóníkálukú wọn sì ń bí ìbejì làǹtìlàǹtì bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ta face mask ìbòmú àti ìbòwọ́ gbogbo wọn pátápátá ló ti soríire látara mi bẹ́ẹ̀ sì lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń ta ògógóró mo sọ wọ́n dọlọ́rọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa dá irun ti mọ̀ wípé ògógóró wà lára nǹkan tí mo kórìíra àwọn èèyàn sì ń mú bẹ́ẹ̀ ni tó ń mu mi kódà àwọn ìjọba gan ò lè parọ́ páwọn gan ò jèrè lára mi torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni mo ti sọ di aláìsìkí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ti kójọ nípasẹ̀ mi ẹ wá ń pariwo pé mi ò dáa ẹ̀yin ọmọ adarí irun ẹ mà ṣe é ṣe lóore o ìbéèrè mi rèé kí n tó parí ìròyìn mi ṣé kí n máa lọ àbí kí n sì dúró tì yín ẹ yá dá mi lóhùn ní kíákíá. Máa lọ àfẹ́ mọ́ òníwá lára lórílẹ̀‐èdè máa lọ iná dúró fún máa lọ àfẹ́ olórí fún máa lọ. Hey, see, wait, Mr. Corona, listen to me o. Abeg you don't go. Please, can you have more time with us because true of you, I dey enjoy you. In fact, we are rich falafala. Hey, Jésù. Ẹjọ́ kí lélẹ́yìn wí torí Ọlọ́run ẹ̀yin èèyàn máa burú o rádaràdà máa lélẹ́yìí o kéì listen to me very well o hey Mr. Corona please stay with us o don't go because since we are with us here I dey enjoy falafala say like tomorrow I no go dey some people wey dey say Corona no good dey be like say I don dey craze in Ifa Wale I don dey craze well falafala. Hey, coronavirus, abeg stay for us forever. Kai, Jésù, ẹjọ́ ta lélẹ̀ torí Ọlọ́run. Ẹ mọ̀ tẹ̀sán ọ̀gbìn mọ́.